ẹ wo ọbẹ̀ méjì láàárọ̀ kùtùkùtù ọmọ yẹn ń ṣeré ní títì àwọn ọbẹ̀ méjì ló ń ṣeré ní títì yìí o tán bí anybody dá kó yọ ọ̀bọ̀n síta. You see, it's crossing the road. Yep, ó ti ré títì ló ń sá lọ yẹn. Ìyá àtọmọ díẹ̀ ti pàdé ara wọn bẹ̀ yẹn. Gone.